lékè mi bóun lóhun ẹ̀fún ẹ̀sà ògbín ni mi Olúwa kẹ́mi lórúkọ tèmi jẹ́ mo rí bá mo rí ìbà lọ́wọ́ Olódù ọmọ àrè tó fún mi lóhùn ẹnu mi tó ní máa kọ́ lọ. Àfẹ́lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun ẹ̀fúnfún lẹ́lẹ́ mo ní ó mọ gbóhùn mi rọ̀ṣà o. Ẹ̀yin àwòkọ́ mo ní ọmọ gbóhùn mi rè lu Kwara nílé ọlá mi lẹ́kọ̀ọ́ máa Fọláyàn ó ní mo fẹ́ ṣe. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ àfàwò fred mi bóun ní sọjọ́ òbí ló ní kórí jẹ́ òpẹ́ láyé. Ọlámilẹ́kọ̀ọ́ ọmọ Fọláyàn mo rí bá mo rí ìbà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Òní lọ́jọ́ òbí rẹ̀ ṣe ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló sì mọ̀ ṣe. Ọlámilẹ́kọ̀ọ́ ò wá ní fọdún eléyìí ṣàṣemọ ọ̀rọ̀ rẹ̀ ò ní sáráyé. Ìgbà rẹ̀ tí wọ́n ti ń dùn yóò nìkan láéláé. Gbogbo ohun tí ń dùn nínú rẹ̀ ò nídìí kóró. Olódùmarè oníjó sunkún lórí ọmọ oníròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọlámilẹ́kọ̀ọ́ iṣẹ́ rẹ̀ ò nídìí iṣẹ́ oníṣẹ́. Aya rẹ̀ ò ní dáyà láyà, ọmọ rẹ̀ ò ní dọ́mọ lọ́mọ. Àṣọlá o bébí wọn náà ni mo ń ké sí. Bàbá ẹ̀rí Olúwa ni mí adé orí àbí ìdè mi. Mo pé o mọ̀ rìn o mọ̀ yan fanda. So wá rẹ́ni tó mọ̀ rírì rẹ̀. Ẹni tó mọ̀ rírì rẹ̀ Olúwa Bùsáyọ̀ ló rán mi wá. Ó ní ìmọ̀ kí ọ ní gbèjègbèjọ. Ó ní ìmọ̀ kí ọ ní gbèjègbèjọ. Ó ní ìmọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ̀. Bùsáyọ̀ ní nkí ọ ní nkí ọ délú àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Bùsáyọ̀ ló ní fàìsàn ló gbà. Bí ikú bá ń bẹ lóde àyà fún ọ. Àrùn ní ìbẹ̀ lóde àyà fún ọ. Ó ní báwọn náà jà wérewére. Ó ní báwọn náà jà wàràwàrà lágbára Elédùmarè. Àṣọlá mo ní ó jálè lọ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Èsì ẹ ló lèrè o. Èsì ẹ ló lèrè o. Tìrọ́kọ́ tẹ́gọ́kọ́ o. Èsì ẹ ló lèrè. Èsì ẹ ló lèrè o. Èsì ẹ ló lèrè o. Tìrọ́kọ́ tẹ́gọ́kọ́ o. Èsì ẹ ló lèrè. Àṣọlá o èsì ẹ nílé o. Ńlẹ́ ọmọ eléré àjọbọ ọmọ eléèsì ẹ mọ̀ pé ó máa rìn ó máa yan fanda. Ọmọ bá gbọ́n mi règùn ìtí àjàdún ọmọ àpàṣà ọmọ agbọ́n mi règùn. Aláǹtarí bàbá ní pọnmi lódò èsì ẹ. Olórí pẹlẹbẹ ní mú mi nílé àwọn bàbá tẹ̀yìn. Ọlámilẹ́kọ̀ọ́ ẹ̀yin lọmọ ọ̀rọ̀ gbénú ọmọ jìrà bíi tọ́gẹ̀dẹ̀ ọmọ ọlá ọmọ oyè ọmọ àtàpẹ́ òní ìpínra pin. Ńlẹ́ ọmọ èsì ẹ ọmọ ará ogun mọ̀mọ́ ọ̀sá. Ọmọ àdìlẹ̀ kàkà kógun ó tó dé. Ọmọ aṣáájú ogun mọ̀mọ́ kẹyìn ogun. Adé orí Abídèmí o. Ìwọ lọmọ eléré àjọbọ. Bàbá ẹ̀rí Olúwa ni mí o. Ìwọ lọmọ òjò wẹ́líwẹ́lí. Ìwọ lọmọ òjò wọ̀wọ̀wọ̀. Ọlámilẹ́kọ̀ọ́ mọ́ gbóhùn ẹnu mi. Olúwa kẹ́mi lomi porúkọ rẹ̀. Ìwọ lọmọ iṣu méje nílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Èsì ẹ nílé àwọn bàbá ti rẹ̀ gangan. Èsì ẹ nílé àwọn bàbá ti rẹ̀ gangan. Ẹ tó bàbá nílé ẹ tó bàbá lóko. Mèbí bàbá yìí tẹ̀dó sí ní gbó lọ́jọ́ sí. Lálẹ́ èdè Ọ̀yọ́ náà ń pèlè sí ẹ. Ńlẹ́ ọmọ afẹ́rẹ́sọdún ọmọ afẹ́rẹ́sọlá. Ńlẹ́ ọmọ eléré àjọbọ. Ńlẹ́ ọmọ eléré àjọbọ. Ọlámilẹ́kọ̀ọ́ ó ti sọdún eléyìí náà. Mo pé wàá sẹ̀mí nínú ìfọ̀kànbalẹ̀ àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ o. Ọkọ ọba àdá ọba kò ní ṣá ọ̀lẹ́ ẹsẹ̀ kò ní ṣá lápá. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Ó mọ̀ lọ́rẹ́ ó mọ̀ bọ̀ ọ̀rẹ́. Àṣẹ ìṣàmọ́dún lágbára dáa ni màá gbàgbé ẹni.